Praise the Lord. Hallelujah. This is a testimony and also an encouragement to every one of us that no matter what you are going through and no matter what doctors have said, no matter what circumstance and situation have said to you, the word of God is the final. I married October 30, 1999. And the first 7 years in marriage, no fruit of the womb. I went to the Lord in prayers, and the Lord said, I am going to start with you with twin. And he gave me the name on that day. So I wrote the name and I handed it over to my wife. We thought it will happen that week or that month. But nothing happened until after another 9 years. Amen. Now, the testimony is this. At that period, we remained faithful to God in spite of circumstance and situation. In those periods, it has never become an issue in our house. It has never become an issue. In those periods, I go to several countries of the world to minister, and at times they will say I to minister to the people looking for the fruit of the womb. And as God will have it, they'll be pregnant. In fact, as I'm coming in now, one called me that 2-3 months ago, you prayed with me and I'm pregnant now, and call me as I'm coming in now. But nothing happened in our own life. People say all manners of things. As I said earlier on, what people say should not be your yardstick in the journey of your life. What people do not say must not be what you will base your life on. Base on your life on the report of the Lord. So after 16 and a half years, to the glory of the living God, my wife took him, and as God will have it, it is triplet. Amen. When she was to put forth in the hospital in the U.S., doctors said to her that you cannot carry triplets. Amen. Amen. Doctors in the U.S. said she cannot carry triplets. That this womb and this age can never carry triplets. They now advise that let them inject one or two so that it will remain one. So my wife told the doctor face to face, said, doctor, you are a doctor, but God that helped me to be pregnant will help me to deliver safely. And as God will have it, on the day of delivery, it become a testimony in that city. White men came to me and said, please, I'm looking for the fruit of the womb. Pray for me. I want to appreciate the Almighty God. Hallelujah. For a wonderful day like this, whatever you are going through, don't worry. Hold on to the Lord. Surely, it will come to pass. Amen. I want to thank our fathers in the Lord. A lot of great men of God have been by our side. Our father in the Lord, Prophet Omolewa. When my wife was still in Nigeria, and you know, somebody that is pregnant, she will, at times we will sleep in hospital today. At times I will travel from airport. I'm going to meet her in the hospital to sleep there because of the little complications because of the age and the number of children inside her. He will come to the hospital at times, not informing us, just appear to pray and go. So we bless God today that what men say is not possible became 3 times possible. Amen. And we pray for those that are believing God for the fruit of the womb, that because you behold these wonderful children, your own shall be four. Amen. In the mighty name of Jesus. Amen. He bless us with a boy and 2 girls. Amen. God bless you. We bless all of you in Jesus' name. Shall we rise up and shout, thank you, Jesus, once? Thank you, Jesus. Amen. Amen. O tu wa so ni wipe
odun meje akoko ta akoko segbeyawo ko so mo an tolorun lolorun ni ma wori ohun fun o ni ibeji o si fun o loruko re eyi mu ni won dun won re ti ose kini ose keji titi to fi ka odun mesan si leyin re leyin odun mesan si olorun fi o fun o ni oyun o dabe ni pe ko ni waye opolopo eniyan ti so opolopo nkan eniyan ti wi dokita ti wi pe ko le sese mo baba e pelu si jeranse olorun won gbadura siwaju si awon ti won loyun ri won loyun nipase ti ranse won sugbon fun odun merindilogun awon o lomo sugbon gbadura fun awon ti o lomo won si ri ti won se leyin yi iyawo won loyun ni ibi to fe bi mo si ni loke okun awon dokita wi pe arabirin yi pelu ojo ori re ati bi inu re se ri pe omo meta yi o ko le gbe ko le rula o ju ko pa meji ninu re ko ko eyo kan fun won sugbon arabirin wi pe rara o Olorun iwo lo so be dokita pe mu le ru sugbon Olorun to fun mi mo pe mo ma ru leyin ojo melo die won ru won la awon ibo wa wa pe emi na ma lomo laye gbadura fun mi ki le lomo wi pe un ko to ko le ma la koja Olorun nbe ni waju re nbe legbe re lati se ti e o si ti se loni amen it's part of being flourish nipa bibi le bakan na ni je be ko bi We are. Me, God will prolong your days. Olorun yo mo ojo re gun. And whether the devil likes it or not. Boya ota fe aboko. Whether the devil likes it or not. Be awon ota fe aboko o. You will become grandfather, grandmother. Aobi, baba, baba, ati mama, mama. You will become father of children. Aobi di baba awon omo pupo. You will become mother of children. Aobi mama awon omo pupo. And you will surely flourish. God told me. Oluwa fun wa. He has permitted it for the for. Oun ti gba yi laye fun idi kan o. To prove him. Lati jiri won wo. After that. Leyin eyi. He will fill him out with testimony. Oun yo ko enu pelu eri. And will become a reference point anywhere anytime. Awon ayo si ma toka eri won ni bi gbogbo ni gbogbo agbaye. If you believe. To ba gbagbo. You will tell the Lord. O so fun Oluwa. Say God. Oluwa. You that have blessed this wonderful family. Iwo to ti boku idile rere idile alayo yi with wonderful children. Pelu awon omo rere. They are not just under the children. O nso mo laso o. They are wonderful children. Won ja omo iyanu. You rise on your feet. Ayo dide lori ese yin. And pray. E o gbadura. Say Lord. Oluwa. You that have blessed this family. Iwo to ti se ti dile yi. This wonderful family. Idile iyanu yi. With wonderful children. Pelu awon omo iyanu yi. Remember me for good as well. Lati mi si rere pelu. Pray in the name of Jesus. So gbadura loruko Jesu. Yes. Work aside to good children. La work aside to good children. La work aside to good children. La work aside to good children. Jesus name we pray. Thus says the Lord. Bye, Luluwa we. My children. Eyan omo mi. O paka, erekete, I've blessed you. Mo ti sure fun yin o. And you will surely flourish. E o si gbile. Sarah of us. Lo omo gun wi. Peace be unto you. Alafia ni fun yin. Clap for Jesus. E pa te o tun da fun Jesus. Amen. Amen. Ẹgbọ́n ìyanu lorúkọ rẹ̀, ìyanu ni Jésù mi. Ẹ wo ṣohun gbogbo èyí tẹ nìkan ò lè ṣe. Torí náà, ìyanu lorúkọ bàbá. Amen. Mo fi gbogbo ògo fún Jésù olùràpadà. Mo yìn lọ́pọ̀lọpọ̀. Ṣé rí nígbà tí dádì jókòó síbẹ̀ yẹn, tí àwọn bàbá ń sọ̀rọ̀ tán ni wọ́n kàn ń sọ̀rọ̀ lọ, wọ́n ní bí wọn ṣe ń sọ pé ẹlẹ́rìí mo ní jésù ò ṣe dáàdì ní kí ló dé mo ní ọmọ ti dé àdáàdì ní mo ní mo ti gbọ́ mo ti mọ ọlọ́run bá mi sọ̀rọ̀ ṣé rí pàdé èní kò yẹ kí n sí ń bí o
bati mo nwe laaro ni daji lago man after 5 tori korodu la tin wa dadi ni so nlo mo ni mo nlo awon ati manuel awon de la mo ni mo nlo mi je so fun won kan ti mo gbo emi mo ni kin wa pe eleri ni mi ni bi loni bati gbo de ni ki gbogbo eyan ma jade mo ni wo temi a ma po je jaja je mu mara mo sa be sin pa mara ngba to wa ya bati won wole mo ni amuna awon na lo wa su lodun to koja mo mu adua ikoko ti mo gba tolorun emi awon woli faye gba loni to de ri gbangba olorun seun omo birin we awon omo mi o we ti e loju emi mi hallelujah so ba ogo e wo ngba ti won so pe 16 years dadi ni rara ko to be mo loju be lo nitori wi pe Emmanuel en to ba mi were o baba e wa nbi ko me won si ti se yawo Emmanuel na wa nbi loni o ti pe 16 years o ti le looto e ba mi yin Jesu lo apada logo ejo eyan Olorun mi gbadọ bere ri loni a ni lo mo sugbe sa ba mi yin e ba mi so po seun anu e duro lai lai e pa ti o to da fun Jesu yi Amen. The testimony of our mommy is that the same mommy that is giving birth, that I gave birth to triplet today, was the first person to give birth, that bit the first son of our mommy 16 years ago, telling you that he got wedded before that 16 years, that this has been waiting more than 16 years. Okay, the last born of our mom. Oh, is our last born. Amen. I want to appreciate our Father and the Lord. I've known him for many years. And most of the time, even in those days, when he's praying, we'll be talking about children. And this much, you know that I don't have children yet now. Say, I'm a man, Lord called Jesus, my domo logo, my domo logo, or my tio jebai, tat jebai, my okay, we are kidding my quick, it is summer. But that is how we kept praying all through the years, more than 10 years, that I have known him. I want to appreciate God for his life, for standing by us, and there is a medical doctor in our midst now. Dr. Adebayo, wherever you are, chat, hallelujah. Dr. Adebayo was the one that managed my wife from the onset till she traveled to the US. Let's thank the Lord for that wonderful doctor. He's a child of God. Amen. So the Lord will bless every one of you in Jesus' name. Amen. God bless you. It's just three. They give birth through this face. I laughed it over. I thought that was all over. But by the time the baby was going, the baby was not going normally. And I will call Baba from where I live in Ikorodu, and he will pray and say, just be saying Jesu, say, and be drinking that water and be giving her. So each time Grandma will bring the water, I will drink, give the baby, and I thank God the Lord took control. The baby is normal, healthy, and everybody that see her now, they will say, ah, Jesu Oshie. Amen. What will Olorun fojo la se na ya won pe leyin tawon bi mo eyin tawon bi ro pa won ma bi gbeyin baba so pe omo kan yin bo si leyin odun mefa Olorun fun won loyun o da be ni pe koni ri be leyin osu merin toyun de eje ya titititi ton fi bi mo Olorun so won laya ta lafia leyin ton mo de wahala tu bere sugbon omo na na gbe wa loni omo na wa lalafia iya wa lalafia awon laboyin wa oni boyun ku o. My name is Sister Elizabeth Edon. Praise the Lord! The Lord is good. I'm living at Ikpaja. I want to thank God for making it possible for me to be identified with this ministry and for this program. I started last year, and later on, because of some commitments, I couldn't continue. So this year, there were some battles that took place, and the Lord reminded me of this place. So I say, ah, God, I'm sorry. I will continue coming. So I started coming, and the moment I started coming, the Lord took control of that battle and granted me victory. Praise the Lord. I want to thank God because my brethren, God is in this assembly. God raised up helpers that, you know, they had the burden, and today I have what is called financial favor. Praise the Lord. And also today, 25th August, is my birthday. Praise the Lord.
Ami. O dupe l'Olorun fun ore tu lo ase nayo pe bi oyodun kan lawon ti wa si sugbon gba to takoko kan ara tu won won gbagbe bi nigba to gun tu dide Olorun ran won leti pe o gbagbe bi to ma lo tele won wa Olorun segun fun won ati pe Olorun gbo lorowo dide si aye awon ati bakan na wi pe loni gan lojo ajoyo ojo bi awon opo odun ni won se o. Praise the Lord. My name is Sister Lawson. I live in number 5 Adun Street, Ijeogun. Praise the Lord. Praise the Lord. Mo fe korin la kun. Oni were were lo ba mi se. Were were lo se yanju oro aye mi. Ohun ta ye ro wi pe ko le se se were lo ba mi se o. Mo fogo foluwa. Praise the Lord. Mo dupe lowo Olorun nitori wipe ayo mi kun leni inu mi dun nitori pe mo ni Jesu loluwa esu gbe mi kori mi gbe mo dupe mo yin Olorun logo nitori ajodun oni mo dupe pe esu o je ki ma ranti ajodun oni fun ibi ni odun to koja ka to se adodun mo dupe lowo Olorun fun irin ajo to mu mi rin lori aye omo mi obirin o wa ninu aisun Olorun Olorun se ohun to lagbara baba ti ma so fun mi Olorun ta lero Olorun ma se o Olorun ma se o mo si n gbo Olorun gbo mo n wo pe Olorun a se igba to di last year ti omo mi wa ninu ipo iloyun ka to se anniversary amo wi pe won ma so pe ka ma yo baba lenu ka ja ki won simi ki won le prepare. O ko di ojo kan baba wa pe mi won so wipe ah Olorun so wipe ki n lo gbadura fun di ami ko to ojo anniversary ah won so di fun wa won sa ni awon ma gbadura fun awon ma waye won wa gbadura fun won gbadura fun igba ti won ti lo tan mo wa ri ala kan ala yen ba mi leru ninu ala yen ka ma forogun mo wa ri awon eyan ti won ba mi ton bara ota mi pe ah omo yoko soto toni o ti ku o ti se ah mo taji mo ni ki se temi ijo ti baba de wa gbadura fun wa won ni congratulations so igba ti mo wa ji mo ni ro lo pa ewo esu baba ti wa Olorun orun de ti gbenu won soro o congratulate mi pe nitori na iro lo pa imo ota ko le se lori aye mi ka ma forogun ni odun to koja yen a day to anniversary Olorun de so nla omo mi bi layo o ru layo o so layo e ba mi gbe Oluwa ga. Amen. I want me something go over our life that last year, that something God, that this year has not been a marking year of sorrow in our life, that last year our father prophesied some good things into our life and family, but God with the glory, devil want to change it over, but in not avail, God gave her a victory. Today, you will receive your victory in Jesus' name. Name, please. Good morning, church. My name is Omobola. I'm from Ichigbo. I have two testimonies to give. One is 2 weeks ago, I was in the ministry, I was in the church, but my mind was with one of my wife. She's a wife to my cousin. She's supposed to be delivered, but she has not. But after the service, I bought miracle water. I went to do ministration to her. I told her to be taking the water. I gave her the Omealayo water. I thank God she delivered a baby girl. Yes, sir. Second, 2 days ago, I went to do exercise of my leg. On my way going, I just saw a Okada was coming to my direction. I couldn't run because of the condition. I have to stood. I was dancing, Jesu she. The Okada man, when I started saying Jesu she, it was before I started saying Jesu she, it was coming to my direction. And I started saying Jesu she. So she was. I don't know what to. And swinging his hand, he just stopped. And I said, "Jesus, show." That's how I. Because if I don't know, today is Thursday, and it happened on Tuesday. I say, "Amen." Amen.
wọ́n dúpẹ́ lọ́rùn fún ìtúlọ aṣọ náà yá wọn pé ní ọjọ́bọ̀ tó kọjá àwọn wà nínú ìjọ ní arábìnrin akọ ẹkọ ti bímọ ṣùgbọ́n ọkàn wọn lọ síbẹ̀ àwọn romi iye lọ fún kété tán romi iye fún ó bímọ obìnrin làǹtìlanti àti kejì bíi rẹ lọ́jọ́ ìṣẹ́gun fún àwọn lọ láti lọ ṣe àyẹ̀wò ẹsẹ̀ àwọn ní ọ̀kadà fẹ́ kọlu àwọn ṣùgbọ́n àwọn pariwo jésù ṣe torí àwọn ò lè sáré àwọn ò lè ṣokóhun jésù ṣe sì dá dúró ogun ayé rẹ lónìí jésù ṣe yóò dá dúró. Orúkọ mi ni Olúbú Dàda, mo ń gbé nínú ọba Ṣẹ́bísìn Ogun, àdúgbò mi, ẹ̀rọ náà nìyẹn. Ọ̀dà Ogungbadé, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mọ́jọ́ èní kó fi ṣojú mi láyọ̀ àti àlàáfíà. Ọ̀pẹ́ mi gan gidi ni pé fún ìgbéyàwó tá a ṣe nígẹ̀fà lórí ọmọ àbúrò mi ọmọ ẹ̀gbọ́n mi jàre ṣó Ọlọ́run mú kérò lọ láyọ̀ kan bọ̀ láyọ̀ gbogbo àwa tó lọ ṣe àtọkọ ìyàwó èṣù ògbógun lórí ọkọ ìyàwó àti ìyàwó a lọ láyọ̀ àbọ̀ láyọ̀ Ọlọ́run gba gbogbo ògbó ẹ bá mi ṣe pé Jésù ò ṣe lẹ́rẹ̀ mẹ́ta Jésù ò ṣe Jésù ò ṣe Jésù ò ṣe o. Amen. I want Mr. Chinigo of all God did in her life that God granted the success to the wedding ceremony of her sister and she. Praise the Lord. Mrs. Akonde, lati your neighbor. Mo dupe lowo Olorun fun lati Olorun se ninu aye mi. Mo dupe fun iwalaye iwalaye ati mi atawon ma atoko. Àti orílẹ̀-èdè Nàìjíríà kó wà láàyè lẹ́yìn ìjọ Ọlọ́run a wà láàyè lẹ́yìn mo gbé Olúwa ga mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìpè tí Ọlọ́run pe bàbá ọmọlẹ́wà mo dúpẹ́ torí pé ìpè tó ń gbé ìpè dìde ni mo dúpẹ́ torí pé nínú ìpè náà Olúwa ń tu ayé mi ṣe ó ń tu ìpè mi ṣe mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun ńlá èyí tí Olúwa tún ṣe nínú ayé àwọn ọmọ mi ohun tó ń bà mí lẹ́rù tó ń já mi láyà mo dúpẹ́ torí pé Olúwa ṣe lórí ẹ̀kọ́ wọn mo yin Olúwa lógo mo gbé Olúwa ga fún gbogbo ewu tó gbé fòmí dá ní gbogbo odidi ọdún kan àtẹ̀mí àti ilé mi mo yin Olúwa lógo praise the Lord. Amen. Àwọn Mr. Chinigo of all God did in our life, we appreciate God in all ramification, protection, provision and also for the calling of God over our life and also for this nation Nigeria. Praise the Lord. Mo wá láti Abo, orúkọ mi ni Mrs. Sola Osebikan láti Aboru. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti ìgbà tí mo ti kẹsẹ̀ wọ orí òkè yìí. Ìyanu ni mo ń rí. Mo dúpẹ́ ntí mi ò ní lọ́kàn Ọlọ́run ṣe fún mi lórí àwọn ọmọ mi. Èyí tó tiẹ̀ jẹ́ pé òun ló mú mi wá síbi tó jẹ́ pé ó ń wọ́ ọmọ. Mo dẹ̀ ń sọ fún Ọlọ́run pé tí ó bá fi lè bí ọmọ yìí nínú àjọ̀dún tó jẹ́ pé gbogbo èèyàn máa ń yan Ọlọ́run lógo èmi náà máa ń yan Ọlọ́run lógo nínú àjọ̀dún. Mo dúpẹ́ nínú December mo bímọ kan. Mo nínú oṣù karùn-ún ọdún tó tún kọjá mo tún bímọ. Mo yan Ọlọ́run lógo ní gbogbo ọ̀nà. Mo yan Ọlọ́run lógo. Ẹ bá ń sọ fún Ọlọ́run pé Jésù ṣe lẹ́ẹ̀mẹta. Amen. Our mom is appreciating what God did in her life that since she has came into this church that God has been wonderful towards her. And so she appreciates God that God delivered the children that are pregnant. December she delivered one and 5 months and in May 2 God delivered another one. All our pregnant ones shall be delivered safely in Jesus' name. My name is Mercy. I based in Ghana. I thank God that God brought me safely back to Nigeria. But last week I was one of the workers over there. It's happened as when during our program, women's program, something entered my hand, the left hand, I couldn't raise it up. But since then, over 5 months, I've been suffering with it, and I know that it is from devil. Then when I came here last week, daddy was standing in the pulpit that God sent him to the workers that today is their day that he's going to deliver. He wanted to bless them. But I thank God where I was sitting over there, then along when daddy said we should continue to pray, I started praying. He said we should move out one step to the front, and one step leg to the front. Then with my faith, and I said, yes, today is my day. But yesterday I was delivered that very day. I praise God. Amen. Adúpẹ́ Ọlọ́run fún ìtúlọ aṣọ náà yá wọn pé ní ọjọ́bọ̀ tó kọjá Ọlọ́run gbà wọn lọ́wọ́ ọfà kan tó wọnú ọwọ́ àwọn láti bí oṣù márùn-ún táwọn ti ń jorò ọfà yìí Ọlọ́run tún wọn sílẹ̀ pátápátá. Praise the Lord. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orúkọ mi ni Mrs. Evangelist Mrs. Abiola Ikola. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá ọmọlẹ́wà. Mo yin Ọlọ́run bàbá end time nítorí pé nígbà yẹn tí mo wá bí gbẹ̀yìn àwọn ìyàwó ọmọ mi méjì ni wọ́n lóyún. Mo bẹ̀rẹ̀ sí fi wọ́n síwájú Ọlọ́run ṣùgbọ́n nígbà tó di àárọ̀ ọjọ́ sunday kan
mo rí miss call lórí fóònù mi ó tó 24 miss call lọmọ mo bá délé mo bá pe ọmọ mi mọ ọmọ ìyàwó yín sì wà lọ hospital data ni wọn mọ lọ operation 150,000 ah mo ní jésù mo ní mo ti fẹ́ rí 150,000 mo bá ṣe àbẹ̀rẹ̀ sí sọ pé jésù ó ṣe èmi náà ti tápù jésù ó ṣe ń bí jésù ọmọlẹ́wà ó mọ̀ ṣe jésù ọmọlẹ́wà ó ṣe ìkúkú lówó ìní nǹkan kan ṣùgbọ́n jésù ọmọlẹ́wà ó ṣe o jésù ọmọlẹ́wà ó ṣe o nígbà tó di àárọ̀ ọjọ́ mọ́dẹ̀ bó ṣe pè ní pé màmá mi ìyàwó yín ti bímọ mo ní olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ mo yàn lógo nígbà tó máa tó bí ọ̀sẹ̀ kẹta aṣọ yẹn lórúkọ bí irú ọ̀sẹ̀ nígbà tó máa di ọ̀sẹ̀ tó tọ̀lé àkọ́bí mi náà tún pè mí nífọ̀ màmí ìyàwó yín ti bímọ mo ní mo mọ̀ pé jésù ọmọlẹ́wà ó ṣe mo wá dúpẹ́ lọ́wọ́ ọlọ́run gidi gan nítorí pé mo give testimony kan nígbà tí mo wá bí mo ti ń wá bí dáadáa náà tó ráwọn tó mọ̀ mí wà mí olúwa mo give testimony pé ọmọ mi kan fẹ́ wọ yunifásitì ṣùgbọ́n mi ì lówó ṣùgbọ́n àbúrò mi tó fẹ́ help mi ó já mi kulẹ̀ lórí ọmọ yẹn ìrònú yẹn bá mi mo wá dúpẹ́ lọ́wọ́ ọlọ́run end time pé ọmọ náà ṣe tán ní ọdún yìí ní ayọ̀ àti àlàáfíà mo tún dúpẹ́ lọ́wọ́ ọlọ́run nítorí pé èmi ò ní church bẹ́ẹ̀ ṣe rí mi yìí àwọn èèyàn máa ń bú mi wọ́n ní kò tiẹ̀ sí church tẹ́mi ò lè lọ mo nítorí pé mo jábí amọ ni mo ní mi ní church nígbà tó di last week mọ́mì mi pè mí wọ́n ní kí n wá níbàdàn mo wá lọ síbàdàn yẹn mọ́mì mi wá sọ fún mi pé èmi àti last born àwọn torí mi ni first born àwa nìkan la àti ìkọ́lé mo wá pèdè kan fún mọ́mì mi mo lọ́lọ́run á ṣe mo lọ́lọ́run bàbá ọmọlẹ́wà á ṣe mo nítorí ẹ ṣe ó wá di last week mọ́mì wá pè mí kí n sáré rí àwọn o níjọ friday pé ọ̀rọ̀ wá o mo ní ọ̀rọ̀ wọ́n tiẹ̀ ti kọ́kọ́ pè mí wọ́n ní wọ́n talẹ̀ kan ní camp o 300,000 mo ní bo mi tí ni 300 kobo n bo mo ti fẹ́ rí 300,000 mo ní mọ́mì mo lọ́lọ́run á ṣe nígbà tó wá di last week wọ́n wá pè mí wọ́n ní kí n rí àwọn friday o mo wá lọ rí wọn friday ó kàn dòru láago méjì wọ́n kàn jí mi ni wọ́n ní gba owó ilẹ̀ yìí kò lọ ra ilẹ̀ tiẹ̀ amen amen ó ti ṣe tèmi I promise something God what God did in her life that two of her pregnant children her sister-in-law delivered safely even when she was afraid and so I pray God that God used thank you Jesus to have done that in her life and so I pray God that God used thank you Jesus to have seen one of her child one of her children through from my institution even when families and friends failed but Jesus did not fail her and lastly her mother called her and told her that you are the last person that have not bought land have not built a house God still used the same person that mocked her to purchase a land for her that person that mocked you so much will be the carrier of your blessing to your life in Jesus name praise the lord oruko mi ni oluwaremilekun ajibola lati command mo dupe lowo olorun mo si mu adupe emi o je nsin mi nibi ti mo wa ni pe ki n farahan pe eyin ajodun yi tun soju emi mi mo dupe lowo olorun pe mi ti doku mo dupe lowo olorun pe mi si ki si wa ninu ide aisan mo dupe lowo olorun fun baba wa ninu oluwa pelu inawo ati adua ti won fi fun mi atamu eniyan olorun mo dupe lowo olorun mo si mu adupe ope mi wa praise the lord amen our mom is something God for God day that God preserve our life to this year to witness another anniversary if Christ tarry we shall witness more in Jesus name my name is Mary Godwin all for me I come from Okola Odisi I'm here to let you know that surely the Lord is in this place the Lord brought me here just few days so when I came here in fact so many distractions physically and spiritually and the Lord will be telling me you shall know the truth and the truth shall set you free actually I give my life to Christ but my church where I was still doing some things that is contrary to the will of God and I take it as life but when I come here I know that the truth is here so I'm here to encourage somebody as your foot is here don't take it here because this is the gateway of internal life and I want to say Satan shame unto you all power belongs to Jesus oh Satan shame unto you all power belongs to Jesus amen ọdún ẹ̀rọ ọlọ́run pé lótìtọ́ ọlọ́run bẹ níyìn pé láti ìgbà táwọn ti dé bí olúwa ayé ayé àwọn padà sí rere ayé rẹ yóò gbá ìyípadà ọ̀tún. praise the lord. My name is
My name is Akonde Mercy. I want to come and thank. I come from Ikola Ilumo. I want to come and thank God that on Thursday, throughout last week, all my body just paining me. But when I reach this place, my body is no more paining me. Praise the Lord. Amen. Wọ́n dúpẹ́ lọ lọ́rùn fún ìtura ṣe náà pé lọ́jọ́bọ̀ tó kọjá ó dàbí ẹni pé ara ríro ń bá àwọn wọ̀já ìjà ṣùgbọ́n nígbà táwọn débí ọlọ́run tú àwọn sílẹ̀ kúrò ní gbogbo ọwọ́ ara ríro. Praise the Lord. Praise the living Jesus. Orúkọ mi ni Sarah Òkèwọlé láti Olúwaga Inside. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún àánú tí mo rí gbà. Mo dúpẹ́ torí pé Jésù ṣòun ńlá ní ayé mi. Torí pé mi ni ẹni tí ayé ti kọ̀ sílẹ̀ tí gbogbo èèyàn kọ̀ sílẹ̀ àmọ́ Jésù wá wá mi rí ó fà mí mọ́ra ó bẹ̀rẹ̀ sí tún mi ṣe mo dúpẹ́ mo gbògo fọ́lọ́run ẹ̀kejì ẹ̀ ni pé mo dúpẹ́ pé mo wà láyé lénìí láti witness today's anniversary torí pé mọ́júmọ́ ènìyàn èṣù gbógun bẹ̀tẹ̀ ọlọ́run jagun yẹn fún mi ó borí fún mi praise the Lord. Amen. Àmọ́ Mr. Shingo of God did in our life that God transformed our life here. That even when every other people have cast her away, but God did not cast her away. And secondly, that yesterday night, that God gave her victory over the enemy to witness this anniversary. Praise the Lord. My name is Mrs. Oyegunle from Agege side. I want to appreciate the name of God for everything he has been doing for me. I've been into this church 2 years now, and it's looked like 10 years because of what God has done. He has lifted me. What I thought that I could never do again. God has baba ma so pe olorun ma ya wa lenu pe nkan ta lero but God has done what I did not even think of in my life. I give him praise. Praise the Lord. Amen. Amo won dupe olorun fun itulo ase na won pe olorun ba yi won pade ni bi o si ya won lenu. God will surprise us today in Jesus name. Amen. Praise the Lord. Hallelujah. Ekere. Ejo e ma binu ma. Praise the Lord. Mo yin Oluwa. Oruko mi ni Aya Jesu Bewo lati Ibeṣe Ogun State. Mo dupe lowo Olorun oba to ka mi ye loni. Mo dupe lowo Olorun fun ore lala to se fun mi lori last card mi ifanu mi. Nigba to wa ni GS2 Olohun o kawe mo. Mo sunkun wa ba Jesu Oluwa ṣaanu mi Ọlọrun de ṣaanu fun mi baba ni ki ma lo dupe lowo Oluwa ki sa ma dupe ki ma yin ki de ma fadua ran lowo Oluwa de se bomo yen se lo si ba se transfer lo si Bordinaus niyan Oluwa de ba mi fun ni ogbon oye ati mo leyin yen omo yen jade ni odun yi. Praise the Lord. Praise the Lord. Amen. Amen. Our mommy is appreciating God what God did in the life of the last born of the family. That at GS2, the child refused to go to school. But God be the glory, God of this mountain gave the child courage to go to school. And this year, the child passed out from secondary school. Success shall be our children soon. Areyemi Olowo, Baba Canada. It's 7 years now when the call came in. Even in this mountain and in this place. It wasn't too difficult for me to accept. But today, I want to tell you, the Lord has been proving himself mightily anywhere I go. Beni, gbogbo bi ti mo ba lo, Olorun gba ise re se. Afoju n riran, ara n rin. Ise iyanu se lojojumo. Mo wo pe kini mo le se. Odun keje rin ajo na niye, titobi Olorun lakawe. Igba ti mo fe bere, I don't want to do it, but I know and I can see. It is the destiny of God upon my life. Lori je mo wa so pe ibi o ba se de ni mo je yin o baba. Ibi o ba se de ni mo je yin o baba. O goja ogbon mi. O goja oye mi. Ibi o ba se de ni mo je yin o baba. Amen. Amen. Baba dupe lọ́run fún ìtura ṣe náà yẹn wọn pé bí ọdún méje rèé that God have called her into ministry
that God has been so faithful to him and God has proved himself in his ministry. Every of our ministry, God shall travel in Jesus' name. Praise the Lord. Praise the living Jesus. Mo dupe lowo Olorun alaye Olorun ori oke oruko mi ni Aderonke lati Ayobo ni odun meji seyin ni ro ojo ni o ba mi lo hospital so mo dupe lowo Olorun pe omo ti mo gbe lo hospital lojo yin o wa laye o wa laye leni mi ran ti ojo ni si banuje ikeji ni pe bi osu meji seyin mi o need lati tiju tori pe ogun to Olorun se fun mi o ni nkan to wa ni bi enu idi mi boya cancer ni kin pe o mi o mo nkan yen kan grow lenu ibi ti yan fi n ya gbo n grow lojojumo what is this se doctor mo fe lo gbe ibo mo fe tani mo fe lo ma shi di han ni gbogbo igba mo wa pray mo ni iwo olorun ibi ki bi to gun yi ti dide ko to di ojo anniversary mo fe ko ba mi mu kuro to ba ti ba mi se ma wa dupe so mo dupe lowo olorun alaye mi o mo bo se kuro nbe. Thank you, Jesus. Mo dupe lowo Olorun. Praise the Lord. Amen. I want me to think about that. 2 years ago, she was in an hospital in this particular day. But God be the glory, the child he took to the hospital is alive and her mother is alive. And so I'm telling God that God healed her in her anus, that he has a particular thing growing there, strange thing growing. But she prayed to God of this mountain and God healed her perfectly. My name, praise the Lord. My name is Victor Edeba, coming from Mushi. I want to testify what the Lord have done in my life. Some time ago, my mother said I should give my life to Christ, and I gave my life to Christ. That same night when I slept, I saw Jesus redeem me. He appeared and said, didn't your mother say I should talk to you? And I said, yes. And I said, that is why I'm here. And I said, how do you know? And I said, I'm always with you to protect you from any evil. And I said, I want you to do something for. And I said that there's a white garment of righteousness on you. So don't steal, don't lie, don't do any bad thing again. Because the two guessed him. And I said, okay. And I said, I want you to do something for me. And I said, what? And I said, I want you to provide money for my parents to pay, take care of me and my brothers and sisters. And I said, okay. That's when I woke up. Mommy and daddy, I want to encourage you to let your children to give their life to Christ so that Jesus can be your personal savior and personal Lord. Today is my birthday. Amen. Shodara. Lord, call Jesus. I want my yo did Jesus. What will Olorun pe Olorun lo mama won lati mu awon gba Jesus. Leyin ojo ton gba Jesus gan na ri Jesus loju orun. O si so fun pe aso ododo ti wa lorun won won gbudo poro won gbudo jale won gbudo seke won si gbudo sohun ti o dara o si so pe awon ti gbo won wa beere kan lowo Jesus pe Jesus kini ohun kan ba mo fe ko se pe ko pese fun ya ati baba mi mo si mo pe lo ti to Jesus tin pese fun ya ati baba re ko si ni dawo duro loruko Jesus bi pe keyin na won mo yin to Jesus lo Jesus yo si so wa de omo re. Praise God. Praise Jesus. Mo dupe lowo Olorun alaye. Oruko mi ni Felicia Tijani lati CAC Oke Ayo. Mo dupe lowo Olorun alaye. Ni odun to koja ibe yen ni mo duro si ti mo sunkun fun Olorun pe to ba le mu aisan to wa lara mi kuro. O so mi da line ni patapata. O so mi do ni gbese. Sugbon Olorun se iya ninu aye mi. Mo bi mo te je CAC to mo lo le baba lawo. Nigba ti mi mo nkan ti ma se mo. Tele ba sole ma se tele ba sele ma se tele ba sele mo dani to na sugbon leni mo dani alayo mi mo bi olorun se mu kuro laija mi ti won ge mi lese danu to je pe mo dani to lebi mo sa fun mi ni ide oja won le ba bi raja mo sugbon mo dupe lowo olorun leni to gba mi lowo ogun esu nu aye mi mo yin oluwa logo. Amen. My mom is having God what God did in her life, that he had a particular ailment in her body and her leg that bankrupted her, even took her to different places, to Abalis, to Soko. But last year she was there weeping, praying that if God can heal her perfectly, that this year she will come to appreciate God. And truly, God healed her and she has come to appreciate God. Praise the Lord. My name is Tatosin Ajay. I'm from Lafewa. I want to thank God for what he has been doing in my life.
I want to thank him for releasing his healing balm upon my life. I also want to thank him for saving me from fire accident this morning. I was actually in the kitchen and I don't know, all of it. I wanted to pour something on fire and the place where we usually turn the gas just caught fire and started burning. So I quickly switched the something off from the source and God delivered me. Thank you, Jesus. Amen. Ọdúnwẹ̀lẹ̀ ọlọ́run fún orètúlọ́wà ṣínú ayé àwọn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí àkókò yìí pé lówùúrọ̀ yìí olúwa tún gbà wọn lọ́wọ́ ìjàmbá náà nígbà tó ń sóúnjẹ lọ́wọ́ nínú ibi ìta tí ń sóúnjẹ pé iná gbà níbẹ̀ ṣùgbọ́n ọlọ́run gbà wọn ọlọ́run tó ń bẹ nínú náà lérú ṣe kí ni ó gbà wọn lágbàtàn yóò gbà wọn náà lágbàtàn. Orúkọ mi ni Ìyáàfin Evangelist Ayọ̀délé láti Ìjẹ̀bú-òde. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alàyè pé olúwa kà mí yẹ àtẹ̀mí àtọkọ ní anniversary ti ọdún yìí. Bó tẹ̀ yẹ pé ó pẹ́ ta ti wá bí ọdún kẹta ní nígbà yẹn àwa àti ọmọ tí ó lóyún ta jọ wá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run mú kóòrò láyọ̀ ó sọ láyọ̀. Èkejì ọpẹ́ mi tún ni wípé níbi tí a ti ṣiṣẹ́ lẹ́yìn tá a kúrò nbí a lo ọdún mẹ́jọ àti oṣù mẹ́wàá ń bẹ̀ náà ṣẹ̀ wá transfer wa lọ sí new place ta wà lọ́wọ́lọ́wọ́. Bá a ṣe débẹ̀ the first Sunday service ta máa bá wọn ṣe ń bẹ̀ òun ni dáàdì èmi lọ fún program kan wọ́n ti parí service wọ́n ti attend sáwọn members being a new vicar there. So not knowing pé stress yẹn ti mú wọn gan wọ́n ti collapse sórí ibi tí wọ́n jókòó sí kò sẹ́ni tó mọ̀ warden kan wọlé ó fẹ́ rí wọn ó padà ó ní vicar and pray another person tún wọlé ó padà ó ní àlùfáà and pray. Ọlọ́run ló ní kí lasmon wá wà around ní ọjọ́ yẹn ìyẹn fẹ́ lọ sí ìgboro síbi tá a ti kúrò ìyẹn sáré jẹun ló bá fẹ́ fún wọn ní kìpé àdádé ò ti wọlé ìgbà tí yẹn bá wọn ló bá wọn kó wọn ti sweat aṣọ àlùfáà tán máa wọ̀ ó ti soak ọwọ́ wọn ti ó ti rọ báyìí pé kán mú handkerchief kan clean up lọ́mọ yẹn pé dádì dádì bọ́mọ ṣe rí sàlám nìyẹn ó wá ń pray pé dádì dádì bó ṣe pé ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn pé ṣé bọ̀dá ní ìwà ńlẹ̀ torí dókítà nìyẹn ọlọ́run gbà wọ́n. Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé ọlọ́run ò jẹ́ kí wọ́n di òkú mo ní àǹfààní láti wà níbí lónìí. Amen. Mommy is appreciating God for God did in her life that the first service that the husband did in the place they were transferred to, the husband collapsed and was almost dead, but God used the last one to have resuscitated that, and Jesus has been glorified in the life of the family. Praise the Lord. Orúkọ mi ni Olúwa Ṣeyí Àgòrò láti Ayọ̀bọ̀ ní Open Heaven tó ṣe ní on the 15th. Mo jókòó síbẹ̀ yẹn. Ọdún ojú mi wọ́n sọ pé ìgbà tí mo lọ sí hospital wọ́n sọ pé wọ́n máa yọ right eyes mi wọ́n náà ti bàjẹ́. So mo ti ẹ̀fẹ́ wà gan o ti ń dùn mí láti kékeré láti ìkókó tó ti bí mi Mrs. ló ṣe. So mo fẹ́ wá ìyàwó mi sọ pé kí n jẹ́ ká lọ mo ní mo lọ pé mo fẹ́ sùn. So ẹ̀mí yẹn wá kọ sí mi pé ṣé mo ní nǹkan míì tí mò ń ké pè ní ẹsẹ̀kẹsẹ̀ mo dẹ̀ gbéra mo ní ó yá ká lọ mo wẹ̀ mo ṣe gbogbo ẹ̀. So bí mo wọlé ọṣà yẹn kọ mọ mi jókòó ẹyin gan ni mo fẹ́ jókòó sí njọ́ náà ọṣà yẹn wá mú mi jókòó síbi mo á jókòó. So báwọn dáàdì ṣe ń pray bóyá ìsọ bóyá ń pray bóyá ń ṣe gbogbo atẹ́gùn yẹn kọ fẹ́ wá láti left side mi báyìí ó kọ fẹ́ sí ojú yìí ni lẹ́sẹ̀kẹsẹ̀ ojú yẹn kọ bẹ̀rẹ̀ sí ń ó ń gba ìtura ojú yẹn kọ bẹ̀rẹ̀ sí ń gba ìtura ni bí ọlọ́run ṣáà ṣe dáwọ́lé ojú yẹn nìyẹn mo nǹkan tí mo ò lè ṣe tẹ́lẹ̀ mo wá ń ṣe ojú yẹn mo ti àfọwọ́ bò ń bí báyìí mo ti à ń kígbe jésù ò ṣe jésù ò ṣe jésù ò ṣe tó di ẹsẹ́ ni pé mo lọ sí hospital ẹ máa gbọ́ so mo ti deposit sílẹ̀ wípé tó máa fi yọ ojú yìí ní ìjọ Monday ẹ̀ lọ́sọ̀pọ̀ máa yọ so Saturday dẹ̀ lèmi wá sí program so kí n má fa ọ̀rọ̀ yẹn gùn lọ much so ìgbà tí mo jáde ń bi wọ́n pray fún mi wọ́n jẹ gbogbo ẹ̀ dáàdì fún mi lómi wọ́n pè kí n lọ gba omi aláyọ̀ mo gbómi yẹn wọ́n ní kí n máa kàn sí mo ṣá mo ń kàn omi yẹn sí pẹ̀lú ìgbàgbọ́ mo ń kàn sí ìgbà tí n máa padà lọ sí hospital
olu o se jesu o se jesu o se awon doctor gbogbo won confuse oga won ni general hospital ni igodo o confuse o so pe mr agoro oju yi ti ndi ah mo ni jesu o se bi mo ye bere si pe jesu o se ninu ward won ni e pe jesu mo ni oju yi pe o ti break temi na de ri tele won ni o ti break bayi tele pe o ti pin sototo gbogbo e ti fun si wewe to de se pe to ba n pariwo legbe mi mo ma n dori mu ni mo le soro mo le se nkankan mo ko pariwo jesu o se jesu o se jesu o se ati gba yen mo le mo n lo glasses mo glasses yen de lapo mi mo le wo orun nisi mo le wo orun mo le rin lai glasses yi soju abi ti ba ko fe kawe ni nkan jesu o se. Amen. Our daddy was here on the last open heaven, that's second Saturday of every month, in this month. On the 15th, he was here, and he has deposited on Monday to be operated on the eye. And she's almost, he's 50 and above now. And as that eye has been worrying him since when he was with River 2. And he has deposited on Monday to be operated on, but the Saturday that will precede the Monday, he was here, and he met with the Lord Jesus Christ, and since then, when he went back to the hospital to be operated on, the doctors were confused. The hearts that are broken that need to be operated on has been mended by Jesus. Today, every broken thing in your life, that devil, enemy, friend said they cannot be mended again, they shall be mended today in Jesus' name. Praise the Lord. My name is Omena Emmanuel. I'm living at Peace Estate. For 10 years now, my auntie, she was barren. She had no child. But God gave her a child. Thank you. Amen. Wọ́n dúpẹ́ lọ́rùn pé fún ọdún mẹ́wàá lára àti àwọn kan kò lọ́mọ ṣùgbọ́n lọ́rùn ti fún lọ́mọ ayọ̀. Gbogbo àwọn tó ń wojú ọlọ́run lónìí olúwa yóò fún ọlọ́mọ ayọ̀. Praise the Lord. Orúkọ mi ni Deborah Arogundade láti Òkè Sagun. Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún ẹ̀rí mi pé ọ̀nà méjì ṣùgbọ́n ẹyọ kan ni wọ́n fún mi lórí ọ̀fẹ́ láti jẹ. So mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún ohun tọ́lọ́run ṣe nínú ayé mi nínú ọjà mi ibi tí mo ti ń tajà ibi tí mo kọ́ wà tẹ́lẹ̀ ìgbà tí mo dórí òkè kò tiẹ̀ sí ọkàn kò sóúnjẹ kò sẹ́ni sí kò sówó kò sáṣọ lára mi mo kọ́ tẹ́ infact èèyàn bá rí mi ń gbà yẹn gan yẹn wọn tẹ̀lé bóyá mo lè ṣe kinní báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún ohun tọ́lọ́run ṣe nínú ayé mi ní orí òkè yìí tẹ́lẹ̀ mo máa ń kiri ọjà káàkiri ni màá àwọn èèyàn náà ló tún fún mi lówó tí mo ṣàlàfi manage tí mo fi ń kiri ọjà kiri ní gbogbo ìgbà yẹn mo máa ń kiri oúnjẹ káàkiri ṣùgbọ́n nígbà tó yá ọlọ́run gba ṣọ́ọ̀bù kékeré kan báyìí fún mi ó tún yá mo tún kúrò ń bẹ́ yẹn ó tún gba lock up shop fún mi ibi tó tiẹ̀ tún wá gbà fún mi ń gbà yẹn ó tiẹ̀ tún da táwọn èèyàn tiẹ̀ tún bá mi yọ̀ gan mi tún ti pé ọdún kan ń bẹ̀ náà bá tún fún mi ní ìwé pé kí n tún kúrò àwọn èèyàn ní kí ló wá dé ẹlẹ́ṣẹ̀ dé báyìí ni àmọ́ ní jésù máa gba gbogbo ògo ipe ọlọ́run máa ṣe ìyá nínú ayé mi so nǹkan tọ́lọ́run wá ṣe ni pé ọlọ́run tún wá gba ibì kan fún mi tẹ́ pé ṣọ́ọ̀bù méjì ni wọ́n já papọ̀ ni ó ní kitchen tẹ́ pé mo tún lè máa dán tún dáná bẹ̀ tó kò tẹ̀ tún sí wàhálà ó tún ní toilet ó ní bathroom àwọn èèyàn tún wòye pé ṣé mi ni mo wà níbà yìí mo ní pé mi ni nǹkan tọ́lọ́run tún wá ṣe ni pé àwọn mọ́tò àtún máa park àwọn jeep àtún máa park síwájú mi láti jẹun àwọn mọ́tò ńláńlá wọ́n á tún park máa tún wọra mi pé ṣé mi tún wá lè lé ọlọ́run ṣe léyìí fún so ọlọ́run ṣe nǹkan tó dágbára nínú ayé mi jésù wà lórí òkè yìí ẹ bá mi sọ pé jésù ò ṣe o. Amen. Ṣé Jésù yìí dára? Yóò ṣe tiẹ̀. Our mom is something God God did in her life that came on this mountain when he was homeless, he was nothing. But to God be the glory, God intervened in our matter. From there, God gave her a particular trade. From there, he received a particular privilege to sell in a particular portion. From portion to lock-up shop, and from lock-up shop to what? To a palace. That shall be your portion in Jesus' name. Amen. Praise the Lord. Orúkọ mi ni Olùsọ Àgùntàn G. Abraham. Mo wá láti CAC Òkè Àánú ní Míran. Olúwa, mo gbé ọ̀gá o,
Oluwa mo gbe oga o gbogbo orun ba mi yin o pe o se gbogbo orun ba mi yin o pe o se amen mo dupe pupo ni owo olorun fun ohun ti olorun se ninu aye mi mo jade lati idile muslimi Olorun mu mi mo ona igbalaye lati igba to si ti fi ese mi le ona na iyanu lo nse irin ajo na kun fun opopolopo wahala ti idamu sugbon ninu irin ajo ye Olorun o jowo mi si mo wa dupe pupo ni owo Olorun Olodumare melo ni mo fe ka ninu ore ti Olorun se fun mi ni akoko ni igba ti Olorun ba fi ara han mi ni oju ala o di emeji ototo mo wa ni waju Olorun ati eyin eniyan Olorun o di emeji ototo nigba ti Olorun ba ran angeli re wa lati tami lore loju orun baba wa omolewa olomo oni mo ma nri iyi ti won wa kanyin ni ose keta envelope funfun oni won mu dani loju ala yan emi ati mama wa joko be ni baba wole de won si na envelope yan won si na si mama mama gba envelope yan lowo won mo taji mo so fun mama on ti olorun se nu aye mi o ni agbara omo mi to wa ni ilorin mo dupe ni owo olorun tori pe olorun se iyanu ninu aye re ni maju aro yi ni olua so fun mi pe ni o gbodo dupe ni waju awon eniyan olorun mo wa gbe bibeli mi mo lo sinu iwe ireti juana ori kejila ẹni tó bá rí kóka ní àti ẹsẹ kìíní sí ẹsẹ kẹta ẹ má bínú ìrètí juana orí kejìlá ẹsẹ ìkíní sí ìkẹta a good bible reader ẹjọ sókí ni sókí ẹyà nítorí náà jésù wá sí bẹ́tánì. O jẹ àṣẹ alẹ́ níbẹ̀ otito ìyẹn ni pé ní Màtá àti Màríà wọn mú rí Ọlọ́run wọn ṣe àṣẹ fún Jésù sí kíni ó sì jẹ́ mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọmọ mi tó wà ní ìlọrin ó ṣe àṣeyọrí ó ní BSCẹ̀ èyí tó wà ní Yaba ó ní HNDN civil engineer èyí tó tún wà ní Kwara Poly ó ní HNDN quantity surveyor ọmọ mi tó tún wà ní Benin yẹn náà parí ìwé ẹ health of technology Benin obìnrin ó parí ìwé láyọ̀ àti àlàáfíà mélòó ni mo fẹ́ sọ nínú orí tí Ọlọ́run ṣe fún mi Ọlọ́run ṣe oore fún mi púpọ̀ àbúrò mi tó tún wà ní Ìlọrin ó wà ní ipò àìsàn ní nǹkan bí ọ̀sẹ̀ méjì ó ní bàbá ó ní bá mi tọ́jú àwọn mi tí mo fi sílẹ̀ o tòdúwà sọ pé ó gba ẹ̀jẹ̀ ní ọdún méjì tó kọjá wọ́n sọ fún ní ìsìnkú tó máa gbẹ̀jẹ̀ ní general hospital mo ní kò fi gbogbo ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́ Ọlọ́run àti kíni á gba ìṣàkóso láì lọ sí hospital Ọlọ́run ó bá mi mú láradá ẹ bá mi yin Ọlọ́run lógo. Amen. Our daddy is asking God for God in his life. One, God save him from Muslim background and is now a pastor. We also appreciate God for success, the life of all the children. We also appreciate God for healing that one of the siblings received. Loruko Jesu Ibukun Olorun ko ni fa iwa sile. This person is appreciating God for God did in the life of the writer, that the writer watched one of the CD, Thursday Revival Hour CD, and God delivered this writer from 3 years old affliction. Amen. Wọ́n dúpẹ́ Ọlọ́run pé Olúwa gbà wọn là kúrò nínú ìrora kan táwọn ti ń jẹ̀rọ láti bí ọdún mẹ́ta nígbà táwọn ń wo ìkan nínú àwọn àgbàsílẹ̀ iṣẹ́ ìrànṣẹ́ ọjọ́ Thursday lórí òkè yìí. The writer here is appreciating God for protection, provision. We are appreciating God that God gave the family mercy. We also appreciate God that God delivered the family from enemies' attack.
The writer is appealing God for God destroying every hold of enemy over the children. The writer is also appealing God for God delivering them from the person that wished them dead. Also appreciating God that God grant long life to the family. What about Lord for itulu asina ye atebi awon lona to tayo to doju tota loruko Jesu o tayo gbere ti junu aye wa. This writer is also appreciating God that God has given the life of the writer meaning since the writer came to this church and for the year since year 1980 the writer has been battling with particular challenges and on this mountain God set you the writer God will set you today but pe lorun pe ngba ta won ti wonu ijo oluwa fi ayo sinu aye awon so aye awon dotun o tu gba won lowo ogun kan to tin ja won latodun 1980 odun yi odun re ni. Praise the Lord. I want to appreciate God with this song. My name is Mrs. Chinyere Oluwadare. Inhen from CAC, Shomololaye District Headquarters. Inhen nile mwere no wa diginaka. Ubani le para no wa diginaka. Awon diginaka. Do diginaka ebe were mo Jesus oboye kanga tukwe gwozo mama son meya chigeji chigabo me son maya chigeji tigab bibani kimakari oluwa iliashu iliama in Jesus' name. Praise the Lord. This hallelujah is too cold. Praise the Lord. Let's rise up. Let's bless the name of the Lord today. He has done wonders. O ti se yanu. In our lives. Ninu aye wa. In our midst. Ninu arin wa. In the life of the testifier. Ninu aye awon ton je ri. In Jesus name we pray. Amen. You will notice something. How sami so nkan. The way the Lord did everything for them, for all the testifiers. Gege bi Oluwa se se awon re lo loko jo kon ninu aye awon ton je ri. And there is a song. To back it up. Lati fi ti re mule. We are going to sing it. Akorin na lati ti leyin. Generally. Gbogbo alajo ko. Then we will sing it that today is going to do it the same way. Atuko afori e so pe loni bi o se se ni dandan. Were were lo ba wa se. Were were lo se yori o. Oro aye wa. Ero wipe ko le se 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 were lo ba wa se o ogo ni folu were were o were were o ko ba wa se lo ba wa se were were o se yori o oro aye wa aye ro wipe amen. Amen. Now you now turn into a prayer now. Where where ni yo ba wa se loni. God will do it at ease today. Where where yo ba wa se. That God will do it easily today. Where where at ease. Yo se yori o. If it happens in aye wa. All the concerns aye ro bi me. That enemy believe. Father, we thank you very much this morning. We are grateful unto you for all you have done. The life of these testifiers
even in our own lives as well, for us to be alive today, to be hale and healthy today, and to be in this anniversary. Our Father, accept our praises in Jesus' name. Mighty Father, you have done it with ease for all these testifiers. And today we pray the same way, the same manner, with ease. You are going to meet us today in Jesus' name. All our problems today, all the challenges of our lives today, we will see them no more in Jesus' name. By the time you will come back next year, it's going to be testimony galore. Testimony galore. Testimony galore. Thank you, Jesus. In Jesus' name we pray.